why tẹ́ fi late? Àti dúró dé. Ẹ má bínú. Ẹ̀hún ẹni tó fẹ́ wá gbé wa yẹn ló jẹ́ ká pẹ́. Ọ̀ya ẹ jẹ́ ká lọ. Ẹ̀rìn lẹ̀ náà. Wonderful! I swear I'm tired. Joseph. Ahmed, it's unbelievable. What's about to go? Lomo, ṣé tá lọ kọ́ nìyẹn ni. Ó ti sú mi. What's the David and Lona? Ó ti rẹ̀ mí. I'm tired. Okay, fine. Mo kọ́ tí mo fẹ́ kó ṣe mi fẹ́ pọ̀n mi. Báwo bá ti pọ̀ ẹ́? Mo fẹ́ pọ̀n jọ. Ṣé kò tó fẹ́ ni? Who am I?